bí mi pé kí ló dé o, ẹ má béèrè pé nítorí kíni, ẹ má sọ pé kí ni mo rí o, torí èmi náà ò mọ̀dí rẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé àwọn ènìyàn kan wà lóde o, wọ́n wà níbì kan tí wọ́n ń ṣọ́ ayé rẹ, tí wọ́n ń rẹkẹ fún ọ, kódà wọ́n sé èémí wọn pàápàá, wọ́n ń dúró dì ọ́ pé kí o rí ìjákulẹ̀ lórí ìgbéyàwó rẹ, lórí ẹ̀kọ́ rẹ, lórí iṣẹ́ ọwọ́ rẹ, lórí ilé tó bẹ̀rẹ̀ sí ní kọ́ yìí, àti lórí ohunkóhun tí o dáwọ́lé, tí wọ́n fẹ́ kó o kùnà pátápátá, wọ́n fẹ́ kó o ṣe àṣetì, wọ́n fẹ́ kó sú ọ, kó o wá pinnu pé o ò tilẹ̀ ṣe mọ́. Wọ́n fẹ́ kọrin kò tán bí fún ọ, wọ́n fẹ́ jójó jàgí ní yòdò ọwọ́ wa bá àti mú balẹ̀ lórí rẹ̀. Wò ó, má jẹ́ kí ìmọ̀ wọn jọlé ọ lórí o, má fi ààyè kankan gbà wọ́n rárá. Tẹra mọ́ akitiyan àti ìgbìyànjú tirẹ̀, kí o sì máa rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùà, ọba dániwáyé, òun lọ́ba òpábídà sọbidire o, tí ó dá gbogbo kó wá wa pẹ̀lú àyànmọ́ àti ògo tí ó dára. Wò ó, ṣe ni kó o dójú tì wọ́n, dójú tì àwọn ẹni ibi yìí o, jẹ́ kí ojú ó tì wọ́n po, jẹ́ kí wọ́n rí i wípé lórí rẹ àwọn ti mófo. Èémí wọn tí wọ́n sè ń gan, jẹ́ kí ẹ̀mí wọn bá lọ, má jẹ́ kí wọ́n mímọ́. Wò ó, tẹra mọ́ akitiyan rẹ, gbàdúrà sí Elédùà, ìṣerere rẹ yóò dé ní kánkán, ayọ̀ rẹ yóò sì pa ọ̀tá rẹ lẹ́kún.